ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. ọmọ Yorùbá ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kìsà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gun. ọmọ ẹlẹ́ran kò gbọ́dọ̀ jẹgun ẹran, ọmọ aláṣọ kò gbọ́dọ̀ wà kísà. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí gbogbo àwa tá a wà ní Nàìjíríà, a kú ìrọ́jú, a kú faradà. Mo sì kẹ́yìn tẹ́ wà lókè òkun, ẹ kú gbádùn. Ẹ̀yin náà kú ìrọ́jú torí pé ẹ̀yin náà ní ẹbí ní Nàìjíríà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Torí pé ètò tó ń sọ lórí bí gbogbo ẹ̀ ó ṣe dìrọ̀rùn, ètò Yorùbá Nation Now òun náà là wà, níbi tá a ti ń sọ̀rọ̀ nípa ìyà tí wọ́n fi ń jẹ ọmọ Yorùbá ní ilẹ̀ Nàìjíríà, àti pé ibẹ̀ náà là ti ń sọ pé kí la lè ṣe tí ìyà yìí fi lè dópin. Kò sí ní tá a lè ṣe ju pé kí wọ́n fún Nàìjíríà, kí wọ́n fún Yorùbá láyè kí Yorùbá náà kó dá lọ tiẹ̀. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè Ọlọ́run ọba adẹ́dàá, ọba tó dá sánmọ̀ àtilẹ̀. Òun náà ni alágbára lórí gbogbo ẹ̀. Òun ló tún ṣàánú wa lénìí, tó gbà yín láyè tó jẹ́ kẹ́ máa rí mi, ló ṣàánú èmi náà lénìí tó jẹ́ kémi náà máa rí sọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ sáré fi àsìkò yìí sọ fún wa pé bákan náà ṣì lọ́mọ sórí o. Ẹ̀yin tí a ní kí ẹ bá wa kọ mẹ́sẹ̀jì sí àwọn Afrimax, ẹ̀yin tẹ́ bá ń kọ BGI kò lè yé wọn o. Bàbá Gbàgede Ìmọ̀ TV ní kẹ́ ẹ kọ sínú méèlì tẹ́ máa kọ sí wọn wípé Bàbá Gbàgede Ìmọ̀ TV tí wọ́n fún ní copyright strike, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ̀yin tẹ́ ti bá wa kọ mẹ́sẹ̀jì sí wọn, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run ọba, ìbànújẹ́ ò ní kan ẹ̀yin náà, kò ní kan àwa náà lágbára Ọlọ́run. Ká má bòkò lọlé olóró, ká má tọ ilé ya dìsílé pẹ́. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ètò. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ohun tí bàbá Olúwo tí wọ́n sọ tẹ́lẹ̀, mi fẹ́ dá sí torí pé mo mọ̀ pé èèyàn bá sọ̀rọ̀ ńgbà mí tó jẹ́ kó sọ with passion, ẹ mọ̀. Bá sì sọ̀rọ̀ ńgbà mí tó sọ pẹ̀lú wípé káyé sábà pé mo sọ̀rọ̀, èèyàn ló mọ̀. Kábíyèsí Olúwo ti ìlú Ìwó sọ pé tí Yorùbá ò bá fi di president ní 2023, wọ́n láwọn gan làwọn máa lead àwọn rebels tí wọ́n máa jà fún Yorùbá nation, pé dandan àfi ká gba Yorùbá nation nìyẹn máa jẹ́ yẹn tí Yorùbá ò bá ti di president, àbí tí South tí presidency ò bá ti wá tí South. Wọ́n ní àwọn ò dá wá, àwọn ń tà wọn Yorùbá nation, àwọn gan làwọn ò lead, làwọn ò ṣíwájú. Nígbà yẹn wọ́n wá adopt Ìgbòho, wọ́n àsọdọ̀ mọ́ ńgbà yẹn, wọ́n àsọdọ̀ rẹ̀ wọn. Gbogbo ariwo tó pa ńgbà yìí láti àárọ̀ látijọ́ ìwá, wọ́n wá láwọn aríro ńgbà náà. Mo rẹ́rìí àgàn yìí. Well, mi fi bẹ́ẹ̀ lọ́rọ̀ sọ sí yẹn náà torí pé ọba bá lórí ohun gbogbo. Ọba ni Olúwo. Tolúwo bá rí pé àwa níbì kan tá a ti ń sọ̀rọ̀ nípa Yorùbá nation, fún wọn láti ẹ̀ tí ọ̀tàrú statement yẹn fi hàn wá pé ìyẹn ni pé wọ́n ń gbọ́ tí àwọn kan sọ̀rọ̀ Yorùbá nation. Ó dá mi lójú pé wọ́n ń gbọ́ ní ìtumọ̀ tán sọ yẹn. Ó dá mi lójú pé wọ́n mọ̀ báwọn Yorùbá kan sọ pé àfi kí Yorùbá gba òmìnira. So àwọn wá ní condition táwọn lè fi join, ó ní kí Yorùbá má di president ní 2023. Ọmọ Yorùbá,
a kò fojúlé ko bàbá Olúwo tìlú Ìwó. Wọ́n lájà wọn lákè bí ẹ̀jẹ̀ ní 2023 nígbà tí ó bá di wípé Yorùbá tí ò bá di president. Ẹni Ọlọ́run ló mọ tẹ́nìkan mọ̀. Bọ́ Yorùbá di president, Yorùbá ò di president. Ọmọ Yorùbá sọ pé ṣe bófin tí Yorùbá bá tẹ̀ di president, òfin tí wọ́n máa lò láti ṣèjọba, òfin tó jẹ́ Haúsá nìkan ló fẹ́fọ̀ ni, Northerners nìkan ló fẹ́fọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé òfin àwọn tí wọ́n máa pàṣẹ, àákànrí Yorùbá ń bẹ̀ báyìí ni pé Yorùbá rí o, àmọ́ àwọn tí wọ́n máa pàṣẹ látàrí wà láṣẹ náà ti máa wá. Ó ṣẹlẹ̀ láyé bàbá Ọbásanjọ́. Tẹ́wọ́ gbogbo appointment tí bàbá Ọbásanjọ́ ṣe, mélòó ló kanlẹ̀ Yorùbá? Lóòótọ́ fi Yorùbá sípò, àmọ́ mélòó ló kanlẹ̀ Yorùbá? 90% developmental project tán ṣe sí Nàìjíríà, north ní 90% wà, 10% ló délẹ̀ Yorùbá bí. So definitely àwọn tí wọ́n rúlù ń gbà ẹ̀ àwọn àríwá ni. Kí l'assurance pé àríwá kọ́ ló tún máa kí Yorùbá win nìṣẹ́? Kí l'assurance pé àríwá kọ́ ló tún máa rúlù? Èyí tí wọ́n fẹ́, èyí tí Yorùbá yẹn fẹ́, táwọn Fúlàní àti àwọn Northerners tí wọ́n fẹ́ ní Yorùbá yẹn gbọ́dọ̀ ṣe tó bá fẹ́ pẹ́ lórí oyè, pàápàá jùlọ tó bá fẹ́ win second term. Bí Yorùbá ti ṣe bẹ́ẹ̀, wọ́n á gbàdánù. We are now at their sympathy. Ló ṣe jẹ́ pé èyí tí Olúwo sọ yẹn, èmi dúró dàsìkò gbà ẹ jẹ́ káwò náà ṣàṣẹlẹ̀ àbí kò ní ṣẹlẹ̀. Ìyẹn gọ́kàn ni mo bá wálé ní ìyẹn kọ́, mo kàn mọ́mọ́ yà síbẹ̀ ni. Arígbọ́ lè ní wípé ìjọba tó wà lórílẹ̀-èdè báyìí, wọ́n ní àwọn fi gbogbo ẹnu sọ pé the storm is over. Wọ́n ní ìjì yẹn wọ́n ló ti kápò. Wọ́n ní bí Fúlàní ṣe ń jí wa gbé, wọ́n ní lóòótọ́ àwọn ò lè sọ 100% pé but ó ti lójú òpó, wọ́n lẹ́mú ẹ̀ ti lójú òpó. Kódà mo gbọ́ pé ìjọba ti fún àwọn ológun ní gbèdéke bí oṣù 3 sígbà tá a wà sí oṣù 2. Ìyẹn ni pé wọ́n ti sọ fún wọn pé tó bá máa fi di December, kábàgbọ́n tí ń jẹ́ ìfipábánilò, ìfipágbé ní jínigbé àbí tó sájọ mọ́ agbésùmọ̀mí, àwọn ò fẹ́ gbọ́ mọ́ Nàìjíríà. Wọ́n ní December yìí láwọn fún wọn dà. Ẹ wá rí pàṣẹ oríire Nàìjíríà padà báyìí tó bá jẹ́ pé òótọ́. Ọlọ́run ò ní jẹ́ àtànra wa kú. Ọlọ́run ẹ̀ka tànra wa kú. Mo rántí wípé statement yìí ti wáyé rí o. Kódà bóyá ní ó jẹ́ late last year or early this year. That particular statement ti wáyé rí. Nípa àwọn fáwọn agbófinró ní gbèdéke ìgbà báyìí kí n tó ń jẹ́ terrorism stop. Ṣé wá stop? Àwọn olówó à ń di ẹ. Àwọn wo ni ó jẹ́ terrorist wà ń di ẹ. So mo gbọ́ wípé wọ́n ní àkọ́kọ́ náà wọ́n ló ti ń reduce drastically, wọ́n láwọn ti ń win ní war yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n wá láwọn fún àwọn ológun di December yìí kí gbogbo tó jẹ́ ìjínigbé, ìpààyàn, ìṣègbè kan bá gbogbo ẹ̀ kó dópin. Wọ́n sọ ní meeting tí wọ́n ṣe lánàá, ẹ jẹ́ agbọ́n tán bá bọ̀ pàápàá jùlọ bàbá Lai Muhammed, àwọn náà léwájú tí wọ́n kọ́ sọ̀rọ̀, ó yẹ jáwò. As far as the daunting security challenges we face are concerned, we can tell you that the worst is over. Assurances from the federal government as it highlights the successes recorded in recent months against terrorists and other criminal elements. Although there are still pockets of attacks and kidnappings witnessed across the country, the government says insecurity will never be as bad as experienced recently, and the terrorists are now on the run while some are surrendering. Today, we are here to tell you that while we may not be there yet, our military and other security agencies have
succeeded and are succeeding in substantially restoring security across the nation. With the utmost support of the President, Commander-in-Chief of the Armed Forces of Nigeria, President Muhammadu Buhari, modern platforms and equipments are being procured for the Nigerian Army, the Nigerian Navy, and the Nigerian Air Force, whilst recruitment and quality training and retraining is being carried out. This present administration is doing everything possible to ensure the safety and security of all citizens. And despite over 11 trillion naira estimated to have been spent battling insecurity in the past 7 years and 15% of the 2022 budget dedicated to security and defense of the nation, some Nigerians believe the battle is far from over. Inadequate policing and technological challenges in the fight against terrorists are set to be addressed. This issue of insecurity is all over West Africa. It is not just a Nigerian matter. It may be political, we don't know, but we are on top of the situation. When Mr. President made his second comment, he gave the police the directive to recruit 10,000 police officers annually. This we have been doing, and since that time, from that time to date, we have recruited over 30,000 police constables. This is in addition to the average of 500 that are being recruited annually from the Police Academy Odell. So what is remaining now is the last lap of the 10,000 that he gave us. And this is going to be done late this year or early next year. The processes and the approaches to addressing the issues is a combination of using both technology and technology-enabled platforms to be able to address the issues. So, in straightforward answer is to tell you that yes, we are employing technology and indeed increasing our application of technology as we acquire them, increasing their employment and addressing the issues. So the very direct attacks or operations, both covert and overt, have been enabled by technology. The month of August saw a high rate of attacks on government facilities, which prompted the closure of schools, more policing on public facilities and roads. President Muhammadu Buhari then ordered the military to take the fight against terrorists to their hideouts and ensure that they are completely eliminated. léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun farabalẹ̀ ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn lílọ sí Mẹ́kà òun Jerusalem. ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. iṣẹ́ kíkọ́ kíkàwé lókè òkun. ìrọ̀rùn ní pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. o tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. wọ́n ṣe é fọkàn tán. ìgbésẹ̀ wọn yára kánkán. kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road Òkè Ìjẹun Abẹ́òkúta Ògùn State. ẹ tún lè kàn sí www.excellenttravels.com.pa tàbí kó o pe +639 174 163 562 tàbí 090 550 524 72. First Excellent Able Travels and Tours Limited. ẹ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́. wọ́n ní the storm is over o ẹ̀yin tẹ́ wàá lóyìnbó ẹ máa tètè kẹrù bọ̀ lé o ọlọ́run ò ní jẹ́ káwa tá a gbọ̀gbọ́n káwọn tí wọ́n gbọ́n kán lè máa tú wa jẹ ọ̀rọ̀ àwọn aráabí yìí ò yé èmi mọ́
kò yé mi mọ́ rárá. Tó bá jẹ́ ìlú òyìnbó ni, mọ̀ pé tó jẹ́ olórí ìjọba á ti resign, á ti pass vote of no confidence lórí ara ẹ̀. But this is Africa for you. Most especially, this is Nigeria for you. Torí ẹnìkan ti resign bẹ́ẹ̀ ní Africa, ní South Africa. So, Kimani, this is Africa for you. Mentality here is there for us. Ibẹ̀ ni mo máa kú sí, máa lo tẹ́nà mi tán, despite the fact pé ìjọba tá à ń ṣe, ayé ní àwọn èèyàn lára. Well, a lè máa bá lọ báyìí tí yẹn dá mi lójú gbàgbà that we cannot continue like this, and the only solution òun nìkan lọ́múdọ́mú yẹ gbé, and that is the more reason why it's no more working. Àwọn ológun tá à ń pariwo yìí, púpọ̀ nínú wọn gan ni ò ṣe ń nù lẹ́nu nù, torí pé àwọn èèyàn wọn lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ yìí. Ewé tẹ́lòmíì nínú àwọn tó serve lọ́wọ́, ara àwọn tó supply wọn ní weapons, nínú àwọn tó ti retire, ara àwọn tó supply wọn ammunitions. So what else? Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá kidnap bẹ́ẹ̀ yẹn, wọ́n á máa sọ pé àwọn rí àwọn army tó operate pẹ̀lú wọn. Ṣebí kan ni àgbéwá nínú ìṣẹ̀lẹ̀ ńlá tó sọ pé òun pàdé àwọn army lọ́nà tó lóun gbọ́dọ̀ gbérun òun wọ̀ gbòòrò báyìí. Kò sí kidnapping tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí tó jẹ́ pé tẹ́ bá wà lọ́wọ́ àbọ̀ kó má lọ́wọ́ agbófinró kan nínú kọ́. Àwọn ni wọ́n fún wọn ní soft landing, and that is why tó fi jẹ́ pé it's not working. Gbogbo effort tán náà ń ṣe lé wọn lórí. Wọ́n ti sọ di brisk business, wọ́n ti sọ di very lucrative business. Kan tíyàn gbé kan gbowó. It's a good business now in Nigeria. Lẹ́sẹ̀kẹsẹ̀ lówó ẹ̀ ń wọlé, to the extent that ó dùn mọ́ wọn débi wípé tí ẹ bá fún wọn ní iye tó fẹ́, they can end up killing such person. Wọ́n á dẹ̀ tún gba owó tẹ́lẹ̀ gbé wá. We can't continue like this. Àṣírí kan tú láìpẹ́ yìí. Bọ́n mú pàṣẹ lẹ́ni bíbá kan ní Ọlọ́run lóye. Bọ̀ àṣírí ẹ̀ tú láìpẹ́ yìí. Ọlọ́run ti retire as a military man. Ṣùgbọ́n oríṣiríṣi ìbọn ní gbé fún àwọn ará bí. Káwa náà bíra wa bákan náà ṣàṣírí àwọn ọ̀bọ tó ń lò. Àwọn nǹkan ọjà ogun tó ń lò yẹn bákan náà ṣàṣírí. Tó bá dẹ̀ bá sọ fún wa wá níbọn wá láwọn agbófinró ló níbọn. Kí ló wá dé tó jẹ́ pé láì ní Nàìjíríà lénìí kò rí bẹ́ẹ̀? Àwọn tí wọ́n jẹ́ pé wọ́n dẹran tẹ́lẹ̀ tán máa mú sàn dáadáa ní láyé àtijọ́ ni. Níbo náà ti ń rí gbogbo wọn ti ń rí gbogbo bọ́tọ́ ń lò yẹn. Àwọn agbófinró náà ló supply wọn. Tàbí káwọn kí torí pé bọ́dà wa ti wà porous. Àwọn tí wọ́n ń gbé wọlé tí wọ́n ń tà lówó gọbọi fún wọn. Àìmọye wọn tó ti mú. Ẹ wo àṣírí sójà tó tú yìí. Káwa náà lè fi mọ̀ pé lódodo sẹ́ àwọn tí wọ́n ní wọ́n wọṣọ uniform, àìsí security nílùú Ìtòyì kò ṣẹ̀yìn àwọn náà, wọ́n jọ ń pín pẹ̀lú àwọn ajínigbé ni. Mo ń bọ̀, ẹ jẹ́ gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin yẹn. The police in Zamfara State have arrested a former soldier and alleged notorious bandit who also supplies arms to terrorists said to have been terrorizing communities in Niger, Kaduna, Katsina, Kebbi and Kaduna states. The suspect, identified as Saidu Lawal, a native of Zamfara State who voluntarily retired from the Nigerian army in 2021, was arrested by troops along the Kaduna-Abuja highway while on his way to supply weapons to one Dogo Hamza. According to the police, Hamza is another notorious bandit leader
terrorizing communities in Safa local government area of Zamfara State. I joined the Nigerian Army 2003. You retired when? I retired 2020. I disengaged 2021. After your retirement from the Nigerian Army, what job are you doing? I started doing car business. I used to buy a car and sell. And later I used to transport again. I have my Mitsubishi Canter that I used to carry tomatoes from Kaduna to Lagos, something like that. So later I left the truck to another driver. I continue my business of the car, what I'm doing. So unfortunately, last what did you do that the police arrested you? The police arrested me on 27, that is on Saturday, along Kaduna Abuja Expressway. What? With two AK-47, one AK-47 and one AK-49, and the 500 rounds of GPMG and 8 magazines. From where have you collected the distance you mentioned? I collected in Nasarawa State, local in Nasarawa State. How much did you deliver to the people before you collected distance? When I'm going, they brought the money for me at Kotarkoshi. I went Kotarkoshi there. The person that brought the money I collected in Kotarkoshi, he told me it's 3.150. So I collected the money. He asked me that the Hamza Dogo will send the number of that person that I will meet in the local at Nasarawa. So he sent the number for me. I called the person. I told him I'm my way coming. So I reached Abuja 11 o'clock in the night. I slept there in the morning. I entered my road to Nasarawa. So reaching there, I called the person and we met. I give him the money and he gave me these weapons and ammunition. Okay, who are you bringing the weapons and the ammunition to? And where is he staying? It's in Zamfara State at this IP. What is his name? His name is Dance IP. We just put the name as Dance IP, but the person who is sending me, it's Hamza Dogo, and the person who is connected me with Hamza Dogo is my senior brother, Alhaji Bello. Alhaji Bello. Yeah. Okay. How many times have you done this business? This is my second time. I went the first time earlier July. I went to the seminar Sarawa at Doma, one village there called Akote. So I went there and pick it and I give the person at Sapi. Okay. Okay. After that, yes, sir. How much do they use to give you? When I'm going, they will give me 100,000. When I come back, they will give me 100,000. How much they gave you? That's total and 200,000. 200,000. No. How much they gave you? All in all. Yes. Including this one, 300. This one, if they say I return, I give them, they will give me 100,000. But they give me 100 when I'm going, so all is 300,000. But these people that you are supplying distance to, what are they doing with distance? I know they are terrorists. Eh? They are terrorists. What are they doing? They are kidnapping and cattle rustling and terrorizing villages. So you believe that distance are being used to terrorize villages, to kill people? Do you believe that? I believe because... Do you know that? Yes, I know that. And you engage into this? Yes, it's my senior brother put me into this. I am not doing it before. This is my second time that I went for this. And I'm not doing it. And I keep saying it, I'm not doing it. And I regret doing it. Gentlemen of the press, on behalf of the Commissioner of Police, Zamfara State Police Command CP, Kola Yusuf PSC, I wish to welcome you to the headquarters of Zamfara State Police Command, where we will parade a notorious kidnapper who specializes in armed robbery, kidnapping, gun running, and other heinous crime
that have for long been disturbing the peace and security of Zamfara State and its neighboring Katsina, Kaduna, Niger, Kebbi, and Sokoto State. On 27 August 2022, at about 17:30 hours, police tactical/escort team attached to the Commissioner of Police, Zamfara State Police Command CP Kola Yusuf, PSC, acted on actionable intelligence that led to the arrest of the above-named suspect, who was an ex-service personnel of the Nigerian Army attached to 73 Battalion, Jangoza Army Barracks, Kano. The suspect was intercepted with a Pontiac Vibe vehicle with registration number KRD 686CY Lagos along Abuja Kaduna en route Zamfara. Immediately he was intercepted, search was conducted on the spot and the above mentioned exhibit were recovered in his possession. In the course of interrogation, the suspect confessed that he was to convey the said exhibit from local government area of National State to his customer, Wandogo Hamza M. Bacha village in Sabi local government area of Zamfara State. The suspect further confessed that he had previously supplied some consignment to his other customers in Kaduna, Katsina, Niger, and Kebbi State, respectively. Discreet investigation is in progress with a view to arresting his partners of this dastardly crime. And this is the AK-49 rifle also. And these are the live ammunition recovered in his possession. As dangerous as these are, and a person who is claiming to be an indigene of Zamfara State has the audacity to indulge in this dastardly crime, and having fully known that these things are being used to attack villages, kill innocent people of Zamfara State, making lives of the innocent people unbearable. So it's very unfortunate, and said earlier, whatever you are doing that has negative impact for the innocent people, one day, God Almighty will expose you. And that is exactly what happened to this young man. And you can see the effort of our Commissioner of Police, CP Yusuf, in tackling the insecurity in Zamfara State, which I believe will have a positive impact in our neighboring state. So, the police command under the leadership of the Commissioner of Police will sustain and improve this kind of activities aimed at securing the lives and properties of good people of Zamfara State. We are therefore using this video to appeal to the members of the public to key into the strategy, to key into the mission and vision of the new Commissioner of Police of restoring lasting peace and security in Zamfara State, which by the grace of God, Zamfara State will be a peaceful state in the country, and the previous name of Zamfara State, which the most peaceful state in the country, will be returned back, inshallah. Thank you very much for attending this press conference. We look forward to having positive collaboration with members of the
public and the press as usual. ṣe gbọ́ ẹni tẹ́ ẹ rí tí wọ́n mú yẹn retire ó mọ̀ọ́mọ̀ resign ní last year nítorí iṣẹ́ tó fẹ́ máa ṣe yìí wọ́n ti rí wa bíi wọ́n rí wa bíi ATM wọ́n ti ríṣẹ́ yẹn bí iṣẹ́ pé yes business ńlá ló dé ó ti tọ́ta ẹ̀ pé gbogbo gratuity ohun tó máa gbà nídìí àmì èlò ni èlò ló wọlé fóònù lójúmọ́ èlò ló wọlé fóònù lóṣù ó yà rò papọ̀ pé ó wọ bó ṣe resign nìyẹn ó ti tó ta iye ìbọn mélòó ló máa ta lójúmọ́ ọwọ́ padà tó gbàgbéje wọ́n sì wà bẹ́ẹ̀ o kódà àwọn míì ò resign wọ́n wà nínú àmì yẹn wọ́n wà nínú ọlọ́pàá yẹn wọ́n wà nínú uniform wa bẹ́ẹ̀ irú wọn gan ní Malik security plan tán ní kò sọ̀rọ̀ ju pé ẹ ọ̀rá fi Yorùbá lẹ̀ mo gbọ́ tí Màmá Onítìrì sọ lẹ́nìí lágbára Ọlọ́run máa post fídíò Màmá Onítìrì yẹn láìpẹ́ ẹ̀yin náà àríwò Màmá Onítìrì yẹn sọ nínú fídíò ẹ̀ pé tá a bá gba Yorùbá nation wọ́n ní kìí ṣe nation tó jẹ́ pé ẹnìkan ṣó ló máa control àwọn military wa ló máa làlé wọn lọ́wọ́ rárá o gbogbo alájọ ní military gbogbo àdẹ̀nà gbọ́dọ̀ responsible fún kìí ṣe pé wọ́n máa wà response command ẹnìkan ẹgbẹ́ nìkan yẹn tuntun bá wọn ló lè fi wọ́n pa wọ́n ti ná fún wọn di December ẹ jẹ́ ká máa wo tó fẹ́ ṣẹlẹ̀ ní December bóyá lóòótọ́ àlè rìn àlè yan ní December bọ́ tó dé mi lójú ni pé wọ́n ti ń gbà wá ti pẹ́ náà anyway wọ́n ti ń bá wa bọ̀ for long wọ́n ti ń bá wa bọ̀ for long tẹ́ráwò president former president Ọbásanjọ́ wọ́n kọ̀wé kan gbà kan wọ́n ní my watch ẹ̀sàpù tó ń gbébẹ̀ ṣe òun náà kọ sí my watch ọlọ́dẹ ló mọ̀ gbé wọn lẹ́nu sọ ọlọ́dẹ ní kí bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ síta nínú my watch ẹni tó bá kà pàápàá jùlọ lórí tútà tí kú pa kò sólóṣèlú kan tó débẹ̀ tó ní kálukú ò ní system tiẹ̀ láti kówó ìlú ìsápò kó dẹ̀ sí nǹkan tó fà tó fi rọrùn fún wọn láti kó sápò nítorí pé gbogbo owó tí wọ́n bá pa kiri gbogbo ilẹ̀ Nàìjíríà single purse kan ló lọ tó bá yẹ pé kéèkó pa tiẹ̀ kí Yorùbá pa tiwọn kí Haúsá pa owó tiwọn kí Ìgbò náà pa owó tiwọn kó ní kálukú máa fi tún rédíò ẹ̀ ṣe ó dá mi lójú gbangba pé rédíò kan ò ní fẹ́ jí rẹ̀ lówó n tó máa fẹ́ ni pé kí rédíò tòun dàgbà and that is the more reason why ta fi sọ pé separation here is the best after the amalgamation since 1914 it has already expired nítorí pé àṣìjọ wà papọ̀ gbogbo owó tí gbogbo regions bá pa the 6 geopolitical zones ní Nàìjíríà owó tó a bá pa ń lọ sí one single treasury account that's why tó fi easier fún wọn láti kọ́wọ́ bọ treasury account yẹn láti gbówó yẹn lọ sábọ̀ àròwó náà ń bí ìyà ń jẹ àwọn èèyàn bí bóyá àwọn ẹni yóò tiẹ̀ wọ̀ nípa economics rárá because owó tẹ́ ẹ bá kó ń bì báyìí ẹ lọ fi ń tún economy wọn ṣe nílùú tẹ́ bá ń kó lọ ẹ wò gbà tán ti ń dá Abacha lùtù padà I must be sincere with you gbogbo Abacha lùtù tán láwọn dá padà ẹ̀wọ̀n ọ̀dà kọ́bọ̀ padà o and I will tell you the logic nígbà téèyàn jí 10,000 naira tó kó wá sí ọ̀dọ̀ yín tẹ́yìn kó 10,000 tẹ́ fi ṣe business ọdún kìíní ọdún kejì ọdún kìí ṣe jọ́ kìíní o ọdún kìíní ọdún kejì tó fi wọ 20 years tó fi wọ 25 years àbí 2008 ṣálàbà ṣàkú rárá 1998 làbáṣà kú 1998 to 2022
owó tí wọ́n ná dá padà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nínú oṣù last month tó lọ yìí wọ́n ti ń lo owó yẹn láti 1998 yẹn bóyá 96 làbáṣà ti kó owó yẹn lọ bẹ̀ wọ́n wá ti ń lo owó yẹn build economy wọn títí wá di ijọ́ tó ń fi dá padà. The capital is still there. Èrè orí owó wa tí wọ́n jí kó lọ sọ́hùn ni wọ́n kó ni wọ́n yọ nínú èrè tí wọ́n fowó wa pa ni wọ́n san padà náà sọ fún wa páwọn san àwọn dá owó Abacha padà. The real owó tó dá tó jí kó yẹn gan wọ́n invest ẹ̀ lọ́dọ̀ tiwọn. Àwọn fi run economy wọn grow. Àwa tá a lówó fúnra wa nítorí pé wọ́n jí owó kó lọ́wọ́ wa àwa ń digress àwọn progress kò dẹ̀ sí nǹkan tó fà single treasury account yẹn ni tó bá yẹ pé kí south most especially south west tí ṣe ilẹ̀ Yorùbá ká dá ní treasury account wa lọ́tọ̀ kí south east kan dá ní treasury account wọn lọ́tọ̀ kí south south kan dá the whole geopolitical zones kí wọ́n dá ní treasury account wọn lọ́tọ̀ọ̀tọ̀ nítorí bá pa níjọ́ yín ẹ jẹ́ kó máa wọlé sí account yẹn ẹ̀yin ìbá ríran wò torí àgbọn yẹn ń gbà yẹn ó ti di àgbọn gbogbo wa tá a máa jọ rọjúmọ́ tá a jọ máa gbé but situation tó jẹ́ pé ẹnìkan ṣo ló ní control over central bank ẹni yẹn náà ló ní control over army ẹni yẹn náà ló ní control over police kí ló wá kù ó bá yọ owó nu central bank táṣìírí bá tó ta ló máa arrest ẹ police tádẹ̀ lọ́gá police òun sẹ́díbítà ti ṣì wọ́n wá bùṣe dáadáa ní sẹ́ẹ̀tì wọn 1999 wọ́n fi Àtíkù ṣe chairman privatization committee òun kàn ya kó ti lé tàjẹ́jẹ́ ti ẹ̀ ní straight 90% tí Nàìjíríà ní tá a fi ń ṣọ̀rọ̀ wọ́n gbé tàtàn Àjàòkúta steel rolling ni wọ́n ti ń bìdì fún àwọn fẹ́ rà ẹnìkan fẹ́ rà látijọ́ ẹnu ló pọ̀ ọba títa Àjàòkúta náà jáde kí wá lẹ̀ṣẹ̀ wa ẹ̀ṣẹ̀ wa ni pé torí ipa àpà treasury bills ipa treasury account yẹn papọ̀ ni ẹ̀ṣẹ̀ kan ṣo tá a ṣẹ̀ nìyẹn tó bá yẹ pé ní kálukú ní ọ́dítọ̀ tiẹ̀ kálákàntì tiwa kí Yíbò ní kí Yorùbá ní káwúsá ní ogun ní bẹ́ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ tó bá tiẹ̀ máa wá ní owó kan tán ní kán máa sọ sí Nàìjíríà ní Ìbàdàn ẹ̀yọ́ láti geopolitical zone yẹn sàn that was when we are still in regional this time around total country ní Yorùbá fẹ́ create because we know we have these resources àwọn administration tí wọ́n lọ ni wọ́n ya àkótilétà àpà wọ́n wá ta àwọn nǹkan náà tí wọ́n tà wọ́n tà wọ́n níta tó ní mínì àwọn nǹkan tí wọ́n fi owó ńláńlá establish àwọn tà lówó péréje àwọn owó kéréje báyìí ni wọ́n tà owó tí ò ṣe gbọ́ sétí èyí tí mo sọ lè má yé yín ẹ jẹ́ àjọ wo fídíò yìí mo ń bọ̀. $130 million, something that cost federal government $3.5 billion, the biggest in Africa. Assuming that ASCOM is still functioning, you know the number of jobs, how it would have helped the Nigerian economy and the people of Akwa Ibom State. So with that was not the only one. That was not the only one. Delta Steel Company, it cost federal government $1.5 billion to set up that steel company, but Atiku sold it for $30 million. What about Osogbo Steel? Are you very sure about this? I am quoting Osogbo Steel Rolling Mill. In fact, there's what they call National Union of Electricity Employees. They even accused Atiku around June this year, when Atiku talk about a 3-point agenda. They say he's coming to continue what he started. He brought Nigeria into this situation that we found ourselves. Most of these assets that were sold with the aims of revitalizing them and making them more functional. According to President Goodluck Ebele Jonathan, in 2011, he described them as massive failure.
the privatization policy. To put in an Sambo concurred. Sambo even said that these privatized companies, 80% of them have been turned into carcasses. 80% of them have been turned into carcasses. It was a massive failure. Not just that the scandal that were involved in them. So what is the administration, the credential that Dino Melaye is actually telling us about? Obasanjo wrote a book. Obasanjo picked Atiku after Atiku won governorship election in Adamawa State. He was supposed to be sworn in as governor of Adamawa State. But Obasanjo picked him to be his running mate and subsequently the vice president. Obasanjo wrote a book called My Watch. If you read My Watch, page 31, Obasanjo accused Atiku that the resources Atiku stole from Nigeria can feed 300 million Nigeria for 400 years. He said if he support Atiku, God will not forgive him. These are claims. So what credential are you actually telling Nigerians? So what's your point concerning the person of Atiku as propounded by Dino Melaye? Dino Melaye say he has a better credential. So I'm trying to see the credentials. Ọlọ́run má jẹ́ ká ní àwọn akótilétà ní olórí. Ẹ̀wọ̀n náà wá bó ṣe rí. Tí wọ́n bá privatize iná, kí wọ́n lọ tàdánù ni. Iná wa ìgbà wà òkè. Kátẹ̀ má gbọ́ tó mi omi yan nùnùnù ló gbére àlómi. Tó bá lè gbẹ̀bọ́ wò lọ wá kànga mu. Àìmọye nǹkan tán ti gbé tà. A ní àjà òkúta. Bóyá tó ní pariwo pọ̀ ní o. Bóyá bákan ni kò yé ní ó yẹ kán ti tà. A lot náà ti tà bẹ́ẹ̀. A lot náà ti tà bẹ́ẹ̀. Tán bá wá ta yẹn tán, ojú wa wá já. Àwa rí Nàìjíríà o. Kò síṣẹ́ kò sí nǹkankan. Ẹ wo bí oṣù tí gbogbo oṣù tásù fi strike yẹn. Ká láyé ìgbà kan ni. Ká ní ayé ìgbà kan ní ASU strike 6 months. Àwọn ọmọ wa ti kódà owó tí wọ́n máa fi rọra wọn jáde wọ́n ti fẹ́ pa because different companies ló wà káàkiri tó lè employ ọmọ yẹn tentatively tí wọ́n máa fi padà sí school. Iṣẹ́ àwọn tó tẹ̀ graduate tó ní first class jáde wọ́n ti ríṣẹ́ fi ṣe. Ká tó wá sọ pé undergraduate student tó yẹ pé anytime náà lè pè wọ́n ti rí sùn. Lẹ́yìn pé àwọn iṣẹ́ kéékèèké àwọn iṣẹ́ tí ò ní mínì tó máa fi 10,000 lọ wọn 20,000 lọ wọn kí lè má gbófo kí sá máa jókòó sílé lásán lẹ́yìn irú àwọn yẹn mi ò ṣe tẹ́nìkan bọ́dì inú wọn rí ṣe ní àwọn ọmọ yẹn ọ̀dọ̀ ìtódo lóṣó pure ti di o kó tó di pásòrìṣò ìtódo lóṣó ti di ìtọ́dẹ̀ jẹ́ kó tún wá fewé sóbi yàwúyàwú ṣíṣe ó ti dá kalẹ̀ ẹnìkan fi ṣe kọ́mẹ́dì ó ní òun ò ti ẹ̀rọ tó orúkọ skul tóun lọ mọ́ pàpà láti pàtàkì ti strike lóhun ti ẹ̀rọ tó orúkọ skul tóun lọ mọ́ ká tó wá sọ pé kọ́ọ̀sì tóun ṣe àbí lẹ́fù tóun wà lóhun ti ẹ̀rọ tí mọ́ ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀. And that is why tó fi jẹ́ pé wọ́n fi ń clamor lórí wípé when we go oníkálukú will have their own treasury account. A máa dá nìkan wa kò ní sípẹ́ nìkan kó lọ lóyìnbó ó lọ kó pamọ́ àwọn yẹn wá fi tó ẹkọ́nọ́mì wọn ṣe wọ́n wá dá ṣéǹjì orí ẹ̀ padà fáwọn àwọn aláwọ̀ dáwọ́ lágbájá padà. The best thing ẹ jẹ́ kó ní kálukú kárọ̀ra wá bí gbà ẹ jẹ́ Yorùbá dúró tiẹ̀ káwúsá dúró tiẹ̀ kí Ìgbò náà dúró tiẹ̀ kó ní kálukú wá máa ṣèjọba ara wa ìjọba ara wa ní solutions wà lẹ́yìn ọ̀rọ̀ pé àti kápá bandit àti pé kọ́kú ògbìn àtúndé ìjọba ara wa fúnra wa ló lè ṣètò ọ̀rọ̀ yìí ní ìgbà tí ẹtí ẹ̀rẹ́ jẹ́ káà náà fi bí wò kí Yorùbá country wà sí kí Fúlàní kan wá máa ṣe fúlẹ́gẹ́ ṣé gbogbo Yorùbá ní parapọ̀ lọ́wọ́ ṣé gbogbo Yorùbá ní parapọ̀ kọ́ dọ̀yà pé ò gbọ́ kò náà tiẹ̀ ní dánwò àwọn tí wọ́n pa àwọn òǹṣe country kan náà mọ́
Fúlàní kan wá dé àníhùn bá kan kódà ẹ gbàgbé military bí Yorùbá bá lọ labour fún ó ti tó. I am too sure country Yorùbá will be the most secured country. Quote me, the most secured country. Tòró dá mi lójú kó gbọ́dọ̀ ẹ̀dẹ̀ tó ṣẹlẹ̀ tí wọ́n ká wa lọ́wọ́ kò yìí ọwọ́ yẹn á túlẹ̀ pátápátá ni ẹni bá lè wọ̀ kó wá wọ̀ ló máa padà dà. But what are we doing? What are we talking? Wọ́n sọ wá di mere talker lásán dànù. Ẹ̀ṣẹ̀ tó mú yìí ìtafẹ́ ṣe rè. Ọlọ́run á fọ́lùwò ṣe. Ọlọ́run á jẹ́ kó lùwò dúró lórí ọ̀rọ̀ wọn. Ọlọ́run ò ní jẹ́ kí ajá wọn kéèbí ẹ̀jẹ̀. Torí pé ìtírú àwọn olúwo yẹn tírú wọn náà bá lè advocate fún Yorùbá country ó dá mi lójú pé we are there kì í ṣe pé we are almost there we are there. Káwọn lọ́ba náà wake up sí crusade yìí I am too sure that we are there. Àwọn alágbà wọn láyè wàlọ́yà àwọn alágbà wọn láyè àwọn tí wọ́n wà nípò àṣẹ wa tó bá jẹ́ pẹ́nu wa papọ̀ káwọn ènìyàn kó jẹ́ bá àṣẹ sọ yìí làwọn ènìyàn náà bọ́ ìpè kí ló dé ṣé náà wà nìkan ló wà láyé ni why will you people be doing us like this ọ̀rọ̀ yẹn á ti change. But torí pé everybody celebrate wọn everybody ò fẹ́ dent image rẹ̀ wọn ò fẹ́ sọ̀rọ̀ àwọn lẹ́nu. Wọ́n lájúlẹ̀ báyìí àwọn Fúlàní yẹn ṣe tó wù wọ́n fún wa. Ẹni bá kàn ló mọ̀ o ẹni tó bá kàn ló mọ̀. A kàn láwọn gọ́fúnà síbẹ̀ àmọ́ nǹkan ṣe. Ní tó wá fọ́nì jù ni pé ẹni tó jẹ́ chairman governors fọ́rọ̀ gbogbo ilẹ̀ Nàìjíríà Yorùbá ni. Ẹni tó jẹ́ the Southern governors chairman Yorùbá ni. Àti Rótìmí Akérédolú àti ti Èkìtì state ṣe jẹ́ àwọn méjèèjì chairman ni wọ́n. Kí la wá bá bọ̀ o kí ni ilẹ̀ Yorùbá bá bọ̀ orí ikọ̀ náà ni ọlọ́májì àṣekọ̀ ìfìyàjẹni yìí ti tó ìnínilára yìí ti tó insecurity yìí ti tó gẹ́ ká lè rìn síta báyìí kọ́kàn wa balẹ̀ ó ní dream tèmi ó ní irú country tí mo fẹ́ ká jẹun kó jẹ yẹn wọnú ká fẹ́ jẹ kárí jẹ lásìkò káàrà lóyìnbó lè wọlé padà káwa náà lè lọ lóyìnbó láìsí skirmishes kankan as soon as táwọn tí wọ́n fún yàn físà bá ti lè rí green passport wọ́n máa wà skeptical nípa Nàìjíríà ni because àwọn tí wọ́n jọ ń fi dìròdì tó mọ̀ àwọn tó wà nípò táwọn náà wà yẹn tọ́jọ́ ọmọ Nàìjíríà wọ́n mọ ọrùn tuntun pa. Àfikọ́ lọ́wọ́ ẹlẹ́dàá ṣàánú wa ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ̀yin tẹ́ ń wò mí kò sáni àní o no going back ni because it is the only solution sí crisis tó wà lẹ́yìn ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó bẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn. Tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí bàbá gbàgede ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́. Tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀
ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate ṣẹlẹ̀ bàbá ọlábọ̀ store Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn tàbí kí o pè sórí 0907-948-5035 0907-948-5035. ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n. tó ṣẹlẹ̀ lálẹ́ yóò. èmi ni aláìlúwà ọba dókítà adédọ̀kun ọmọnìyí àṣọlá bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún ti ìlú òkè ìlá ní ìpínlẹ̀ ọ̀ṣun ẹ̀yẹ yan wa mo rọ̀ yín o ẹ máa bá mi wo BGI TV bàbá gbàgede olólùfẹ́ yorùbá ni ó fẹ́ òótọ́ sísọ ó máa fẹ́ràn àwọn ènìyàn ó fẹ́ràn wa nílẹ̀ yorùbá ẹ máa wo ibi tó yẹ ká máa bò ní gbogbo ìgbà ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni ojú wa ò ní fọ́ o etí wa ò ní di o iléeṣẹ́ náà kò ní dàrú iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní BGI TV ẹ má fi ṣeré ẹ máa wò lóòrèkóòrè. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè nàìjíríà 070 38 22 6160 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.